kábíyèsí olúwa mi kẹ́mi ọláògùn ọlọ́run jàre yín pẹ́. ẹ sọ nínú fọ́nrán kan tó ń jà rìn lórí ẹ̀rọ ayélujára pé kí ló dé tí wọ́n fi ń da epo pupa ògógóró ọtí oríṣiríṣi nǹkan èérí sójà àwọn baba ńlá baba wa. Kí ni èròǹgbà yín tẹ́ fi sọ bẹ́ẹ̀ olúwa mi? A dúpẹ́ lọ́wọ́ ọba kan ṣoṣo tí ò pé méjì, Olódùmarè tí ń jẹ́ kábíyọ̀ọ́sí. Gẹ́gẹ́ bí àrólé ọlọ́run Olódùmarè, bẹ́ẹ̀ sì sọ pé Ọ̀rúnmìlà ó ń gbọ́ látọ̀dọ̀ Olódùmarè, ẹni gẹ́gẹ́ bí àrólé ọlọ́run ni mò ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀. Tó sì ní káwa máa sọ fáyé ni pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú àìmọ̀ tó jẹ́ ègún sọmọ Yorùbá lórí. Àwọn tí pé bẹ́ẹ̀ ṣe ń da ṣé bí bàbá wa wà láyé nígbà Ògún, Ṣàngó, Ọ̀rúnmìlà, Ọbàtálá nígbà wọn wà láyé, séèyàn lè dé epo sí lórí, ṣé àpọ́nlé ni àbá ń yẹ̀yẹ́ ẹ̀. Pàápàá ẹ wo Ọ̀ṣun tí wọ́n ń ṣe ní Òṣogbo, ṣé ẹ máa ń lọ tún bẹ̀ sí ni, ṣé ẹ ti kọ́ bẹ̀ dáadáa? Ẹni tó kọ́ bẹ̀ dáadáa rí was obìnrin báyà àbí ń tá máa ń pè obìnrin èbó yìí tó tún lọ ṣe grove síbẹ̀. Ẹ̀yin pàǹtílẹ̀ lọ ń dà bẹ̀, ẹ̀ ń da nǹkan lé lórí. Wọ́n wá ní ká sọ fọ́mọ Yorùbá pé bó ṣe ń ṣe sí bàbá rẹ̀ tó ń depo lé lórí, tó ń da ayọ̀ lé lórí, tó ń dògógóró lé lórí, tó ń da gbogbo nǹkan lé lórí, ní pé ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún un náà o. Pé nígbà bàbá wà láyé so lè bu ògógóró ẹnu àbí o lè tutọ́ lù. Nítorí ọba ń ṣe fún àwọn baba ńlá tiwa, nítorí èmi gbà pé Yorùbá ni mí, mo sì fẹ́ tún àṣà ṣe ni. Lárúbáwá àṣà ń tá wà ní ilẹ̀ Yorùbá fún gẹ́gẹ́ bí ọba, òun ni Lárúbáwá kó lọ tún ẹ̀sìn, àwọn ọba abẹ ní kí wọ́n tún ẹ̀sìn àtàṣà wọn ṣe. Kùdìẹ̀kudiẹ lè wà nù ẹ̀sìn tiwọn náà. Christian, Pope àbí àwọn ìlú èbó kan tún àbọ̀bàbẹ̀ kó tún ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣe. Nílẹ̀ Yorùbá, ẹni tí ó sọ kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹ̀sìn àṣà ìṣe Yorùbá òun ni ọba aládé. Ọba aládé tí ọba lè sọ̀rọ̀ síta kó sọ pé nǹkan báyìí ò dáa fáwọn bàbá wa, kó wọ́n fẹ́ já máa ṣe bíi tàtijọ́, kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ mọ́. Èèyàn ò lè máa yẹ̀yẹ́ àwọn bàbá yìí. Àní kó lóòṣà mọ́ bò ṣe, ṣùgbọ́n àdúrà la ní ẹ máa ṣe fún àwọn bàbá yìí. Bàbá wa jọ ni, kìí ṣe ẹ̀yin olóòṣà, kìí ṣe bàbá yín nìkan. Bàbá àwọn bàbá tèmi, àwọn bàbá ńlá wa lórí Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Tẹ̀lú, Lúwo, gbogbo wọn àdúrà ni ká máa ṣe fún wọn. Àní ká mọ̀. Níjọ́ mo lọ sí Ifẹ̀ gan tó jẹ́ níjọ́ kan tó jẹ́ pé ibi tán tún ti bí Lúwo kó tó di pé àwọn baba ńlá wa lọ sífẹ̀, tí wọ́n lọ bẹ̀. Nígbà mo débẹ̀ mo rí ibi tó dọ̀tí bẹ̀, mo ní ìyá yìí ò fẹ́ràn dọ̀tí, ẹ má kó dọ̀tí. Wọ́n kó rí tọ́wọ́, mo ní ẹ kó dọ̀tí kò bẹ̀, kò ìyá yìí ò fẹ́ dọ̀tí. 2016 mo ń sọ yìí o, ìyá yìí ò fẹ́ dọ̀tí, ẹ má kó dọ̀tí bẹ̀. Àwọn nǹkan yìí kẹ́yìn ìwọ náà wò, ìwọ tó bá ti da ọtí, ògógóró, epo, tó gbé Ògún àbí Ṣàngó tó gbé sẹ́gbẹ̀ẹ́ tọ́ílẹ̀tì, tó ń dẹ̀jẹ̀ lé lórí, tó lẹ́jẹ̀ ní nígbà wà láyé sọ lè tú ẹ̀jẹ̀ lé lórí. Ìwọ gan tó ń sọ̀rọ̀, wọ́n wá ní ká sọ fún yín pé ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún yín. Ìwọ tó bá ti ń ṣe nǹkan ẹ̀gbìn, ọmọ náà ó ṣe nǹkan ẹ̀gbìn, ọmọ ó tutọ́ lé ọ lórí, ọmọ ó da ògógóró lé ọ lórí, àtọ́jú ayé rẹ àtẹ̀yìn ayé rẹ bí ó ṣe rí nù ní tó bá ń ṣe fáwọn bàbá wa. Yóò dáa fún yín o.